والدعوة نداء إلى الله خالصة مخلصة أكو يسجون الله نميما أري تصوف أني مبادئ أو فندسا كله أو أني مقاصد أو أريد تعدني أسيدي يوم أو تبا فيدي بيتين لنونا صوفي أو أني قواعد الكلية أو في تكونتي جبوبو صوفي تا أني متباهم أو أني حسايد تنقل نقايا أنفاني جو تبجادي nitori awon tin pariwo ti won so pe kini nje sufi to da be pe awon ti o ba ma dada won mo ro pe ona nu ni lo ja salaye won ba soki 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 aspo yo gba al mujalladat na wa kutub awon ti ra to pe nla nla gbangba gbangba tawon ni olodun ti fi so lori sufi ti won so so ku so nbe nbe kan ni awon won ba asiko bo ti ma تجا ولن القران اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ان الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون نحن أولياؤكم في الحياة الدنيا وفي الآخرة ولكم فيها ما تشتهي أنفسكم ولكم فيها ما تدعون ولكم فيها ما تدعون نزلا من غفور رحيم ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا قال إنني من المسلمين حسن فإذا التي بينك وبينه عداوة كأنه ولي حميم وما يلقاها إلا الذين صبروا وما يلقاها إلا ذو حظ عظيم نتولي أومكيو هذا كوجالو ممداجو تابا فيشي دا sẹ́rù àwọn bàbá wọn yáyí ta jòkó wájú wọn yìí tá ń tọ́kí lọ́dọ̀ wọn yìí sí wọn irú wọn lápè wọn sẹ̀ránù àwa àtẹ̀lé bàbá àfáwà àgbà sheikh adam lọ́kútọ́ núnjọ́ kan bàbá wa pàdé wọn ní sàkété nígbàtà lọ sọ́dọ̀ bàbá wa sítò sàkété ọlọ́nkọ́ kẹ́ gbogbo wọn wọn wá kọjá lọ tán tá a ṣe áfílà tán àwa sí adam wa ń sọ fún àwọn ọmọ kéw afaati nlọrun afaayayi afaani lọsanlóru afaani nikọkọ àti gbangba afaani ẹwù sahadatun kubro wa sahadatun ọdhma ikraran wa ithibatan li ilmiyati hadha sheikh wa abqariyatihi alfadha fi alkitabati wal khataba wa fi alwilaya babani lọsan afaani wọn lóru afaani wọn àwọn ará yìí àfáà ni wọn lẹnu ọlọ́hun nígbà tí irú bàbá wa pè wọn láàfáà ní rẹ̀lẹ̀rẹ̀lẹ̀ àwọn ọmọ kéékèèké kan wà dé pé bàbá yìí sàfáà níjó sígbó nígbà ó sígbà ó nípa ká sọ̀rọ̀ nípa ká ṣe kútúbà nípa ká ṣe wáàsí nípa mímọ̀ irú wọn bẹ́ẹ̀ wá pọ̀ lọ́jà ara lóde òní náà nínú sufi bàbá sẹ́wọ̀n nasiru kabara bàbá andasalati bàbá wa ní aláya bàbá wa ní ilé oníwèrèjì bàbá wa nuru lakim bàbá wa ní fọlọ́nsọ nìbàdàn bẹ́ẹ̀ lábẹ́kúta bẹ́ẹ̀ tí wọ́n sì bá ọlọ́run sọ̀rọ̀ lọ́dọọdọ
tambola on ne ja lododo ka to aso ba se ibrahim yes allah to aso be be lo se abada tijani se abdul qadir jilani ti won lo igba won folohun ti won laye won folohun ti won naja pelu olohun awon ti won taaye won tan temi won tan taduke awon folohun awon ni je sufi ododo inna alladina qalu rabbuna allah thumma saqamu ba awon to ba ti dibo fun allah Allah, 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 mo ashara won mo sahaba won mo ari pe haqiqatan imajoko esin joko won dolomo inu le won won joko ni gugu aye ti gba fun won won ba joba kan si won ba gbe egbe buruku kan egbe okunkun kan si won wa lo titi ko wa gba pe pile won الذين قالوا ربنا الله وتيقولوا لهم تيكبوا لهم تيقبوا لهم تيقبوا لهم ثم استقاموا ثم استقاموا استقاموا نبي مكاما استقاموا نبي كراما ثم استقاموا وادوا نبي الله لا دبوا فواني سنككامي لأي الله نبا تايلي نبا تيلي نبا تيلي دودو تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا أبشروا بالجنة التي كنتم توعدون تتنزل عليهم الملائكة أما لا يقوم سجري جري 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 وما ولي وابا ما أما لا يك فل فل أجمع لا يك هو أما لا يك فل فل من حيث الروحانيين الملائكة هو من حيث الملك المرسل إلى الأنبياء والمرسلين. إنه ما رين مباشرة توما ربا ينكيري كنلي أو كنلي مي. أتيتوا ما فرا ما كي أدا بنبا وعلي جو ولي. أو علي جو دي. كتو دي بي علي جو ما بام ولي دي. يو دي سالي كي. يعني تيري نبيو تيني وما ري. كتو دي بي علي جو ما با سالي كي. يو دي يعني تاكوي أو دي واسي لي. O jeun kan gba o jeun sa orun be kan isale koko kisi le onje ti o je adawo ni o je mana allah ki lo be ti orun fitina ni e yo kan ti odumo lara yawo lara omo pada yo kan lodo olohun papa bi so fe so re wa ni bo ba so re wa bo ba si sa lo to wo to ebi wo to iyan wo to gosi wo to are wo to eku wo lara omo lara ebi lara dukia ati ki yan kawon egbe omo se nkan ko mo tete ri se ti ba won to wa da bode won yi koja latun bu pe won mo nti won se adawo melo ni wori omo re melo loku be se melo lo da ebi melo lo pa o ebe nu pa mo kewu lasan amo tu amo fa se ha sori lo ba di pe awon ti won jiya folohun ti won fara gba egba folohun labadi ko won mo se mo loju wa e ja so ra nbe lati ma ataki awon ni olohun at-tasawuf al-khalis sufi ta bo ni won ti se mabadiu la koko mojuto kini je mabadiu al-istima'u ama lo gbo wa si ba tin gbo yi mi ti sufi ti bere mu al-ijtima'u ama wa pe papo ma won ni olohun a ma lo zawiya pelu won ama wo bi won tin se bo won joko bo ni won pe arafi bo won ko ko olohun bo ni won ti se haraka bo ni won ti pe adadi e al istima'u wal ijtima'u ijtima'u lo gbe wa lo si zawi ona la na npe ni halka la npe ni darisu ko si tuma kan ju ajo pe jo na ni a n pe jo wi fun won na ni won gbo na ni al istima'u wal istima' la ina go al ijtima'u awa ko ijiti yaun ka fi bi panu ka gba we be yan man ka zikaru ti man ka wa uradu ti o ba ti fe bi ti ko ti pe
emi re o ma ragale laarin awuwo le le ko ni de ufuku sama tori won bina na Aisha radiyallahu ta'ala anha bima nadkhulu bihi malakut Allah taba fe wa gbo olohun na wo la gbawo wa qalat nana Aisha wa daun pe se fe wole olohun ni e fe wa gbo olohun biliju wa ya toshi walijud e fe bi panu pambanda kwa sukaru olohun wa fi ofawe tele nitori ki yamba isu minhu ruh kamile didele kana kole goke wal atas ofo ngbegbenu a aliju ya to fun asiyam taba wo nasi alqurani Allah ni wala nabluwannakum bi shay'in min alkhawf un waliju'i ju siyam lo ju sawm lo tori pe ba ba jeun ta ba mu mi ni je sawm amaju ebi owo ama pa mi ebi aso ama pa mi ebi yawo ama pa mi ebi omo bibi ama pa mi ebi ifokanbale ama pa mi ohun ni ju kenu ninu ju ni siyamu wa eye le ni joje ti o mu ama tebi omo pa ebi pipa ni o nlo na won wole olohun ti won fi wole sinu malakut Allah igba mi o fe o sadua titi pe mo fe niyawo lo ba mo bo benso ni mo ba ni dahun ah woni nsa kini mo sa bo lo fe won mo mo da mi lohun o si ma bere omo ko si ni wa ebi omo npa onu ebi yawo npa onu ebi oko npa o si se tan lo mi ju to lohun lo lati fi wo o ayo pada bi oni pada loju ona yo sa bi oni sa egbe re omo kole egbe re omo ara le won ma se dukia o wa da be pe wo mo se o si nda ko olohun da ko elomi ibo waju al wara o asaje nbe nu en to be rin sufi allah ti ka o wa ku ka ma ka bi won ti ka ka ma wi bi ti wi ka ma pe bi ti pe tan ba fi le alenu bayi ni o ma pe istighfaru ye bayi ni o wi la ilaha illallah ye bayi ni o wi asalatu ye bayi ni o wi asuku bayi ni o pe bayi la joku bayi la mo wo ibi do mo pe o ko olohun ibi do ti ma mini ibi do ni ti mini awon asma o khas ati awon asma o am awon asma o khasa awon o ko te pe esa ni o ni stage ta wa ko to gbe le alowo asma o am to bo ba wi lodo o wi lerun o wi ngbangba wi nkoro amele yi inu le la ti wi ayi yi nta o tori ta le jore o ba de o ni le padi e imani oye ni awon baba yo se ranu debe ori pa be se nbe lodo annabi muhammad sallallahu alaihi wasallam se imam wali la ni o mo kewu injo ti olo annabi muhammad se telkinu fun imam wali o pe wole ni o pe wole ni oni tilekun o si tilekun oni joko salalu ala oni be ni joko bayi ma wo mi kila la kanare la ilaha illallah titi witele inti wini wi muslimi tele in wini wi mu'mini tele o wa fe ko ma wini wi muhsin kini ma huwa al muhsin al muhsin ana ni sufi at tasawuf al khalis maqam al akhir fi maqam al usul ad din inna maqam usul ad din tasawuf nim bani maqam al akhir ti si al ihsan أن تعبد الله كأنك تراه وإن لم تكن تراه فإنه يراك أنتي أم بابا يوفي واسطو أمي واسطو أراوا واسطو أني أجو واسطو أني أتي واسطو أني أو واسطو أني أسي واسطو أني أوكا تي أوفي ني وو بومي ما تيتي الله نيوما وو نينجة تصوف علي ستبار أواكو أقولك وصورو أقوى ولك وصورو نسوفي أدودو gbogbo ta n ka le yi gbogbo ẹ lo ni shawahidi min alkitabi wasunna kò sí ìlànà lọ́dọ̀ àwọn ẹni ọlọ́run tó gbé sufi kalẹ̀ àwọn tó bá fi ìwọ̀kuwọ̀ wọ́ ni kọ́ lọ sọ́ra wọn kọ́ para mọ́ kó mọ́ ba tasawufu jẹ́ wọ́n mọ̀ jẹ́ káwọn kan wọ ẹnu sí tasawufu la. al-iftikhar nínú àwọn òpó òpìlẹ̀ tí ń jẹ́ mabadi al-iftikhar kéèyàn sọ̀rọ̀ ẹ̀ di talka kódà bo olówó lọ́wọ́ tó bá ṣe sufi ọ̀ gbọ́dọ̀ ṣe bí olówó mọ́ kọ́mọ́ bá dọ̀nà ọ̀rú fáwọn tí ò ní ní tọ́lá wọn kan ò ní ní táìpò láyé wọ́n sì ń jẹ́ ni ọlọ́run mọ́ fi ní ní tiẹ̀ kódà mú bá wọn tí ò ní
الافتقار كسبي تلك كسبي عليني ان بنونا تصوف والافتقار افي كما رونو والله نجو جمع بابا في جو تربية ابي تركيا ابي تسكيا لا بابا هو واسو مو اسماء الله الحسنى هو افولو كان بي ابي ميلو نيبي لو تباتي لو ريجو كوتي اما ابي الركيب هذا دي لي ني بو مو تو با تي نكو كيسي بابا زي بيري زي مو فون ولا غبرون مو غبرون مو دوغون اما بابا دي نكو كيسي اون كان دي مو فون بي 100 كان بيري اما سورو تو وا بو ito ma wiyo mokala ni owi ogodo won to si mokala pere ko la baba wi mokala oke ni ko goju o okan re osi godo simbo mi til station le ko le joyin ara won pe olohun li tadkhula malakut allah ko le wonu agbo olohun allah mokala re pere o si ju 1000 mi to si to so olohun lo onani kiso na para kiso na yeye awala kakun lo je ka won kan ma ba sokosi baba go wa si loni ta gbo eko loni ta ba ton ni mu ko ni peta idele emi na nbe nu ani ti o ti se pe o e se pe baba mo ro pe bakan eko ta ko ta gbo le na agbalagba an tun fun ra wa ko wa idu amma ako awon ofin ipile awon mabadi ulakai awon ofin ipile ta fi wonu tasawuf qadiriyan kana aw tijaniyan aw sadaliyan aw marganiyan aw en to wole je lona tasawuf qawaidu amma ofin to ko gogo won to pata se mo pa awon oselu nigeria ijoba federal ijoba agba o ni ofin to gbe kale en je ba je president afi ko ri bayi en je je council afi ko ri bayi en je honorable afi ko ni bayi yo ni certificate bayi lowo yóò ti kẹ́kọ̀ọ́ báyìí yóò ti sepò báyìí rí yóò ti lo ìgbà báyìí rí yóò ní qualification báyìí yóò sì ní owó báyìí ó la ka ti báyìí yóò ní wà báyìí bẹ́ẹ̀ náà lẹni tí ọba ṣe súnfí àwọn nǹkan kan tí wọ́n kà fún un mina akhlaqil mahmuda àwọn ìwà dáadáa wàlà amal àtàwọn sẹ́ tí ọmọ sí láìla nahara léyìnlá wà nahara lọ́sàn àti lóru tí ọgbọ́dọ̀ já tọ́ba já yóò san gbèsè ẹ̀ nítorí pé ó fẹ́ dé makama ó sì fẹ́ ní karama. ìnáwó aláàmà ló bí níyà. abuke ari 25 abiju bẹ́ẹ̀ lọ àwọn kọ̀wá ìdòlù kò líyà òfin gbogbo àwọn súnfí àkọ́kọ́ rẹ̀ tó jẹ́ gúnagún gbogbo ẹ̀ ó ní aláàmà ló bí níyà àníyàn rẹ̀ jọ dáa báníyàn rẹ̀ láti dáa kò sí nǹkan tó kàn pẹ̀lú ẹ̀dá àníyàn lọ́lọ́run fẹ́ wò niyatul mu'min khairun min amalihi eri aniyan ni ka fura si aniyan o se abukadi fi gbe tiye kale aniyan o ni baba se amada tijani fi gbe tiye kale aniyan o ni gbogbo awon baba won fi gbe kale aniyan mo fe dore olohun mo fe sumo olohun mo fe wonu olohun won fa niyan a ole a lomoto a gbayi a depo ko sinu aniyan won débìtẹ́ nìkan wà pé wọ́n yìí ṣe ni ọlọ́run ò sì kọ́ndẹ́mù wọn fún ara ọlọ́run lọ́fà wọn wọlé ó sì fi han ayé pé mo gbà fún àwọn eléyìí báyìí àwọn tá a kù lẹ́yìn nìkan múra. tọ̀làbọ́lẹ̀ ní parí ìdẹ́tun ní aláàkejì mùsùlùmí. káwa mímọ abá ṣe ṣe súnfí kọ ìdá amani yé ẹ ṣe pé ká kí mọ́lẹ̀ kankan pé èmi náà ti di sehu èmi náà ti di mukadam èmi náà di kinikan lọ béèrè bí wọ́n ti pe allah lọ béèrè bí wọ́n ti pe la ilaha illallah kọ́mọ àti wọlé rẹ̀ kọ́mọ mẹ̀gìláàkù kọ́mọ mẹ̀gìdáàkù kọ́mọ mẹ̀hìláàkù kọ́mọ mẹ̀ntàkù rẹ̀ bí abádọ́dọ́ àwọn bàbá wọn ni wọ́n jòkó yìí sùúrù kan déni àgbá déni wọn wà wòkútọ ẹsẹ ẹ máa gbìyànjú àwọn iṣẹ́ ń bẹ tó yẹ pé bí wọ́n bá pé ọkọ ọlọ́nkọ gbọ́dọ̀ panu dé tó èpè tán ọ gbọ́dọ̀ panu dé ara ẹ̀ ní allah ètè ìsàlẹ̀ àti tòkè kan gbọ́dọ̀ kanra wọn òfin ni bẹ́ẹ̀ ni láìláà ilọ́lá bẹ tí wọ́n ó léwu torí pé àkẹlẹ́mọ̀tò náà wọ́lù ha kúfùrù wa àkírù ha ìmánu lọ́ba ni láìláà ọ̀gbọ́dọ̀ dákẹ́ síbẹ̀ wọ́n bá dákẹ́ síbẹ̀ ó dín kẹfẹ́ rí
abi ko so pe kini illa allah koda ko so pe illa allah ko ma so la ilaha illa ma da o du ko so la ilaha ko ma so illa allah lo bo se ma wo awon alfasu yen ni lafuzan be le ma tele ni ma ana iye ni o je o ni iqrar ati isbat nu ara re ni o fi bandi se ola to ba le ti bandi si yen la o ko nto si o be si ma fly die die ninu okan ninu emi ama wa bos malawmi man araba nafsahu faqad arafa rabbahu ninu o fi tasawuf alama من عرف نفسه فقد عرف ربه اني مات مواري اوتي مولو حسين موارا انتم بنبي في سوفي اي ني اوني جامو ري دي اوساكو سيسيو ري اونا ني اوني جاسيو نو بي كو سيرو ما اي مواني سو بي تانو كومبي اوا لا كومبي مي ني سيو مي ني كيني سوفي توبا ني سوفي تصوف دادا يو ماري ري كو وو جين كان دوجو بي مبا تي نغا لودو لون ني ماري ري كو وو ديبي كان o da wa na ka go wa so mu didi to se bere awon kan won ila so ma loja won kan ma wenu si wa leja pada ka lo so ofin ta sawo nitori ka le debi ta lo farifuni qabla an tabuduni otoni ilimu otoni marifa marifatu ni oya to fun ilimu awon la gba ilimu ilimu la fi wole oju ona kan ta fi wole sinu marifa ni marifa ni pe bo lo ba mi ma se oba ta ma be ti o se be ko ori wa oba to lo mo gbadura ti o se be pe ko ni gba oba ti oba ta oba ti o ma gba lowo eni ti o to oba ti o tun ma fe ni to won to lo won fe mo oba ti o ma pore re leku ti o si ma dun ta re nu oba ti o roju lasiko ta ba ni orun oba ti o ma ran orun lasiko ta ba ni oroju eyi ni je ma'rifatullah oba le wile si oba le ma yasha alladhi yaf'alu ma yasha en to ba wu ni o se bo ma tin sumo olohun to ba tin sadua e ya wa la salatu be ni ko mo pe adan o sumo to si an en to ni ya fi ma olohun ju ni wi pe ko ju oro re le fun ma sagidi pelu e ya won ni sa mo sa won ni nke mo ke bo lo mi se le wa re ni ko le ri bayi ko mo wa ku eri olohun en tin je ma'rifa ale ke ugopo ale ka alquran le ri ka hadith le ri ama ti o ba si ma'rifa nbe ai si ma'rifatullah to ni o jara afa kan ti o ma attack afa kan ago to tobi ni ai si nu ile olohun rara ni tume be ba ra afa kan to bo ta ti attack afa ka ai si nu ile olohun ni so olohun ti gba fun won na ni to fi so pe olohun gba fe ni keyi ama bi olohun o je si waju olohun التصوف الحقيقي رسول الله التصوف الحقيقي نينو قواعد الكليه سي تنج التصوف الحقيقي لانكاو ماري انت عبد الله كانك تراه فاي بون مان سا سي كيري لو بي كان كان با نتاو با يتو با ما بي كان كان يتاو تي ولي تي ايران با رين لو تون با ري ايران لاسكو تين رين لو تون كين لو تي ولي سيدنا عمر رضي الله تعالى عنه تيم بان كيرن لوو تيم بان غبا باي كي اليفا اليفا كو سي ني غبو ان غبا تيم با اوري غبا تو با كيرن دا كو تو دي تو سي او تي لو بي بابا وا لو فاني تي سي اوا ني نجو كان اوا سلام سي وون اجو كو پلو وون مو كو 78 ابي 79 اوا سي سا بابا ني داوني داوني أني أصلي إلى أني أصلي بمكة دعوني دعوني أن أصلي بمكة دعوني دعوني أن أصلي بمكة ما هو ويدي كتا قلت الله الله يا فيمين لأجل لوكي رمكة أجل لوكي رمكة وقواجو قلتي ما قلت الله إما هو دي ودي قلو يروني قلو أمور الله awon wa ta wo ti mo wa do ni to bi e marun gogo marun lo leru le lo loro le tin le so tan lai lai mo de yin jo kan wa se ziyara mo won si nle mo si wa nle baba ba sare bo mi tan tin bo a jo ko lata won wa to de de emi ko afa ismail ada a jo de hin ni o ni mo mu le yin jo na baba wa de won a ona mi jina mo mo ti mo ko de le mo ti mo ko de le باب المكاشفة من باب المكاشفة
Ọlọ́run mọ́sà tún wa náà débẹ̀. Amen. Ìranu wa yípo àwọn ọmọ kékeré ní bá wíwá ní pé àgbàlagbàdá ìjòkó ẹ̀yìn ti jìnà. Àmọ́ ọmọ kékeré pé ní àpò ní ń da aláàmú yìí. Bàbá ní mo ti mọ̀ pé délé ibi báyìí ni mo wà àwọn dákọ̀ ọ̀lú náà. Àwọn arakọ̀ pọ́ọ̀fù mélòó wọn ní ti jẹun. Wọ́n jẹ pọ́ọ̀fù ní díẹ̀. Wọ́n á mú mi wọnú yàrá. Wọ́n ní gbogbo ayé ní bẹ ní àyè. Gbogbo owó ti ń bẹ láyé pátápátá. Báńkì tèmi nu. Àwọn agbé pọ́ọ̀fù náà ní jẹyọ́kù jẹyọ́kù. Wọ́n á jẹ díẹ̀ ń bẹ mo ní àánàkúmọ́lá. Ọ̀ jẹ́ tán ni. Wọ́n lọ́mọ tí mo mú wa ń bẹ tà mo fẹ́ kó náà sọ ìbáríkà. Wọ́n ní ẹ̀jẹ̀ tán. Wọ́n fún tiẹ̀ jẹ́ tiẹ̀ tán. Ọlọ́run jẹ́ a lè máa sìn ọ́. Ami. Ọlọ́run jẹ́ a lè máa bẹ̀ ọ́. Ami. Ọlọ́run jẹ́ a lè máa tẹ̀lé tiẹ̀. Ká tún tẹ̀lé tó jíṣẹ́ rẹ̀ nínú ìkẹ́pẹ́. Bẹ́ẹ̀ ló dára dáyàtọ̀ mọ́ nínú ìkẹ́pẹ́. Ló dára dáyàtọ̀ mọ́. Àwọn ẹ̀dá kan wọ́n ń ṣe tiẹ̀. Wọ́n. Àwọn mìíràn wọn ò ṣe tiẹ̀. Wọn ò ṣe tiẹ̀. Àwọn ẹ̀dá kan wọ́n ń fẹ́ tiẹ̀ o. Wọ́n ń fẹ́ tiẹ̀. Àwọn mìíràn wọn ò fẹ́ tiẹ̀. Wọ́n ò fẹ́ tiẹ̀. Ọlọ́run dákun àwa ń fẹ́ tiẹ̀. Àwa ń fẹ́ tiẹ̀. Ọlọ́run dákun jẹ́ a ṣe tiẹ̀. Súfì torí àwọn tí ń bú wa sálìbà àwẹ̀ káyẹ́ kankan ẹjẹ́ abọ́ ká máa òbí ta bárìn bí mà bá dì wùlà kàyí mà kọ́ sídù kí ni tájẹ́ tí wa nu súfì òun la fẹ́ fẹnu lé kó tó wa kan gáyà níbo la ń lọ gangan bá náà bá rìn lórí rìn tá a bá gbé rìn láti kó tá a bá gbé máàpù sínú mọ́tò a mà rí pé a ti dé sàgámù a ti dé ìbàdàn a ti dọ́yọ̀ Adé ọ̀fà, Adé lọ́rin, à ń lọ Jẹ́bà, à ń lọ Gbá, à ń lọ Mọ́kúá, à ń lọ Kínní. A mọ̀ ibi tá a dé díẹ̀ díẹ̀. Àwọn sùyúkú wa Sheikh Muhammad Al-Junayd, Sheikh Junayd. Òun ló kọ́kọ́ dìde yìí pé ká lè bá àmọ̀ rìn àjò tá a fẹ́ rìn rìn ẹ̀mí ni kìí ṣe rìn àfojúrí báyìí. Ó yẹ ká gbé máàpù kalẹ̀, ká gbé jọ́gírafì, ká gbé hòdúdù kalẹ̀. Kágbé sòrò tó kalẹ̀ kágbé kọ̀wá ìlú kalẹ̀ ọwọ́ àṣà lára àwọn tó ti kọjá gbogbo turkey sufia Sheikh Junayd ọwọ́ àṣà àwọn kọ̀wá ìlú yìí gbé báyìí lọ́kàn báyìí lọ́kàn báyìí lọ́kàn bí yẹn bá dé yìí ní tí ó rí ni bí yẹn bá dé bí ní tí ó rí ni káwọn náà wá wo àwọn ọmọ kéékèèké tá a wà nílẹ̀ bá a bá fẹ́ kí tasawufu ọparẹ́ èébú kọ́ bá a bá fẹ́ kí sufia wọgbó èébú kọ́ ìjàngbẹ̀ kọ́ iṣẹ́ ni ìmọ̀ ni ẹ̀kọ́ ni òye ni ká tẹ̀lé ká owó de àbí òde owó gbọ́dọ̀ dé ni àlìyẹ̀kínú bí láìpẹ́ ọ gbọ́dọ̀ dé ni dóòlè yóò dé ni ìpín tèmi ta lọ́lọ́run àgbè fún ìpín tiẹ̀ ta lọ́lọ́run ó gbé fún ìmọ̀ wa wò yí pé ní ẹja dọ́gbẹ́sì ẹja dọ́gbẹ́sì òun ní da súfínù mọ́ wa lọ́wọ́ nínú àwọn mọ̀kánsì kíákíá. Wọ́n yà á máa lo òbúdi àti lílá yọ̀bìlì àlámí. Náà ni ìfarasíṣẹ́ fọ́lọ́run bàbá gbé tasawufu kalẹ̀ nínú mọ̀kánsìdù mọ̀kánsìdù tasawuf àlìbádàtúlélà ẹlẹ́ẹ̀kejì àlìkídùmẹ̀tùlẹ̀ àhàlélà ẹlẹ́ẹ̀kẹta àlìhádìyẹ̀tùlẹ̀ àhàlélà ẹlẹ́ẹ̀kẹrin àzìyàrẹ̀tùlẹ̀ àhàlélà. Bẹ́ẹ̀ ni ti pé kí bàbá wa máa wọlé àwọn bàbá kẹ́lẹ́dé àlìbádàtúlélà àti àwọn bàbá ọlọ́run jẹ́ àríwọ̀n pẹ́ o. Wàlìkídùmẹ̀tùlẹ̀ àhàlélà. Ale nu wasala ni fadila tu sheikh. O ma le mi ero ila rehabila. Adam Allah hayatukum.
وأبقاكم الله خدمة للإسلام والمسلمين. والخدمة لأهل الله وما المراج إلى رهاب الله وناني أكوكو أوريري تاكبادي بيا لولون وامي ولون وابو ولون afi bi ta de ona ki baba e ku rin e ku se e ku bo lorun e ku ba nabi se po e ku toju se awon eni olorun e ku se shi mo baba shekh ibrahim yes radiyallahu ta'ala anhu e ka bo gbo faki jama da ko ja salama se ki assalamu alaikum wa rahmatullahi ta'ala barakatuh. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون لأن أولياءكم في الحياة الدنيا وفي الآخرة ولكم فيها ما تستحي ولكم فيها ما تدعون kọsidu ti a wi ni to ye pe lona ti a fi wole oun ni ijura ju sele folohun ta npe ni ibada ijura ju sele fun awon wole olohun ti won ti wole la npe ni al khidma khidmatu yi ona la won kan se fa won nabi awon isa nabi tele haruna isa nabi tele khidmani bẹ́ẹ̀ náà ni yúṣà wù yíṣà nẹ́bì tẹ́lẹ̀ fídímọ́ ló ṣe bẹ́ẹ̀ náà ni ànẹ́bì lútù kìí ṣà nẹ́bì tẹ́lẹ̀ ó ṣe yídímọ́ fún ànẹ́bì ibrahima ni gbogbo àwọn tí ànẹ́bì wa yíṣà tọ́ tí wọ́n ṣe kídímọ́ pẹ̀lú ànẹ́bì yíṣà gbogbo wọn náà ló tún dà ànẹ́bì ọlọ́run lábẹ́ tiwọn lábẹ́ sulemana bẹ́ẹ̀ lábẹ́ dáúdà bẹ́ẹ̀ gbogbo ànẹ́bì kọ̀ọ̀kan ló ní àwọn khadimi tí ń ṣerú tọ̀ wọ́n pẹ̀lú àníyàn ọ̀tọ̀ ọlọ́run ọ̀sọ́ wọn dọ ọlọ́run wọn sọ wọn dé òsà bámbá ń pè ẹ má ṣe kí dímọ mọ ẹ òsà ni ẹ mọ mọ dáhùn o tó kéè nàmàlẹ àmàlù bí nìyà bá ẹ nàmàlẹ kó lè múrí máa nà wà àwọn àbá tó ó ṣe dímọ náà fún àwọn náà ká mọ gbàgbá wa ni wọn ṣe fún tó ké má ká ní libásárì náà yẹn ti yẹfun lọ́hùn ọkùnmá wà nọ̀bù wọ̀tà tó mọ yẹ kúlẹ̀ lè ná sí kúnú ìbàdàn lìí بما كنتم تعلمون الكتاب وبما كنتم تدرسون بمريد يوسف صورة بين شيء وصورة لنا طريقة إنه مقاصد لأنه مقاصدنا غاية التعليم أوني يبكين كاكوما لكو كاس التربية كاس التعديم كاس التهذيب كاكو إكو لكاي كاكو ميلكو كمي ماما شيك تبادرين kẹ́mi mọ́mọ́ sheik tọ́bádẹ́rẹ́ àdúrà àbí ọgbà àbí kò ní gbà kájí àlìyẹ̀kínú bíi láà ibẹ̀ tí wọ́n gbélé mi lọ́wọ́ yìí tí n bá ti ṣe ọgbọ́dọ̀ rí bẹ́ẹ̀ ni. mi kìtàbí láì tààlà wa sunna ti rasuli sọlọ́lá wa aleyhi wa sallam. lórí ṣe bá gbé iṣẹ́ lé wa lọ́wọ́ ní zawiya tí àlìyẹ̀kínú bíi láì ọba sí ń bẹ̀ nígbà òní ohun tóun tóun n báwọn ṣe ìwùjẹ ta ti lónù àmọ yẹkínú bíi láì ní fi ń dáhùn lọdọ wọn nígbà tí ọba sí yẹkínú bíi láì mọ olùwà rẹ ó tẹfá olùwà rẹ ó ṣe ọsàn olùwà rẹ ó ṣe kí ni yọ gbóso olùwà rẹ ó gbàjẹ nígbà tí ò sí yẹkínú bíi láì bẹẹ ni táwọn bàbá àná lò táwọn àgbààgbà tò nílò ọdáhùn nítorí kí lọjọ ọdáhùn àlìyẹkínú bíi láì ọdọ ogun àwa mọrídìlénì ọdọ ogun àwa tí gbogbo èyí bá ti ṣẹlẹ̀ ọwọ́ kò gáyà tó tẹ̀sẹ̀wò níbi tá à ń lọ ọlọ́run ti wá dáhùn tàtàná zọlọ aléyìnbó lùmọ̀ láyìíkà
bi yan ba ti gba folohun daada to se bi won ti se malaika o ma wole wa won gba window wole won gberi aja wole won goju lekun wole won po tun wole won wa wole bi to lero ko won ti wole nitori ko ma ni shoro o ma ri lawami o o ma ra won ba wadiru o ma ri awon kan tegbere ori o ma gbo nti won gbo o ma ma ti won ma la ki won na ti jura le folohun o ti jura le fa won ni olohun allah takafu ala tasanu eru ni ba won ayare ni jama okan ni awon adi won mo pe kila gbe mi ki won gbe fun kila wo go ma o pa gugu aye kiri oju re tori ko te sahara ara re folohun olohun wa sahara gugu nti nbe laye fun won na min haythu annaka sakharta nafsaka lillah wa li ahli llah nigba to ti sakhara re folohun bi ada'i li wajibati wal fara'id o se wo ran yo pe o tun fi sunna si o tun wa te lawon afa pelu okan kan ti o si jamba nbe gbogbo bi olohun ba kun wa si lodo awon se wo e ma je jamba won bi se wo ti e to nkan ise ti won gbo awon ni nigba pe gbogbo aka le lowo ama ti won ba se sheki fun won nisa awon to lowo owó tá a ṣiṣẹ́ ìyàwó lọ gbà pẹ̀lú sheik adé ní pé tá a fi gba owó ọ̀hún bẹ́ẹ̀ náà ni sí àwọn sheikhu wa àwọn àáfàá wa àwọn ti lákàntì lọ́dọ̀ ọlọ́run wọ́n ti lọ́dọ̀ lọ́dọ̀ ọlọ́run bí mo rí nìkan bá wá ṣe dáadáa àbí káàdì mi kan ṣe dáadáa ẹ kọ́ kàn sọ pé bá rẹ́kà lọ́wọ́ fi kà fati àkàntà bá fún ti wọlé nù bí ìfẹ́láàsì níyà pẹ̀lú àníyàn tó dáa àwọn eléyìí ni gáyà tó lọ́ wá lóhùn ó ṣe oni abushiru bil jannati allati kuntum tu'adun itin jabushire makama nin jebe itin jabushire karama nin jebe al bushra wa iya lo musi wa iya ni wa ona kodis lesi al waridat ama manka al bawadir awon kan kan mo do si olokan lai weju lai lo mo won ba si so gan be ni ori pe yan ba tin bo nisin ko to dodo re emi re ti so pe lagbaja nbo abe nikan nbo ko to boju ko to ba yin se wole la yin se o ba wa dirunu la wa mi unu abi ko ti lala re bo ba se wa de ko to bere ko nfe mo nkan kan emi re mo so ko da bi pe gba yin lagbaja fe so bo ba tin so fun yo si ma se dede awon nkan tin je ere je busire la o mo le busira fila ayati duniye orunu o ma dara re ma won ina mo mo pe lagbaja e ti ku bo ti wa aruya sadiqa baba la la yo se nsunsu kashifu le goyi awa ku kashifu le geyi gbogbo kokko mo si fun o baba tin benu sufi rodo tin benu yara keta yara kerin lohun o si ma rinu yara re nti o ma re mo ri di re se olohun si ma so si olokan bi jamba ni bi dada ni ah ọmọ yìí ọmọ dada ni ah ọmọ yìí ọrọ fún mi sí oh ti ka mọ o yóò sì padà jẹ pé bẹẹ náà ni náà ń pè ní kásùlù bẹẹ yóò mọ sẹlẹ fáwọn ẹni ọlọrun. al-mushahadatu ọwọ́ kù gan ni kò mọ wá rí báyìí nítorí wọn ṣe ń kánò ní sẹlẹ fún bàbá wa lọ́fà táwọn mi sọ pé mo ti délé àwọn mọ̀ mi táwọn wà pé mo ti délé eléyìí ṣe pé àkànú tí wọn tó sẹlẹ̀ ní reality mi ti sọ adamu ní olónkà ti bàbá kamali olónkà àwọn àbá tó ta jòkó tì í náà mo kàn jòkó ń jọkàn lágége ni àrẹsẹ mọ nìyí èmi wá ń kọ tíra kan lọwọ mo wá kọ àwọn àsìkáàrù kan tó wá ìwọn ò gbèsè kọkúkọ ní nkọ ní nkọ yìí bàbá bá dìde wọn bá pe àfa kudus ní kutọnu wọn lọ sọdọ àfa daoud mo rí bàbá mọjúmọ wọn làwọn rí bàbá wa ṣe bilala wọn ní kútùbà yìí bàbá fún àwọn peter àwọn ọlọ́ọ̀ fún àfàdà àwòdà wọn pe kudus àwọn ṣe mọ̀ pé mi ń yanjú nkankan létí ń rojú tuma ẹ̀ ṣe pé bí ń bá bí ni mo ká ṣàfàànù kásífòlì gẹ́gbì ni mo kásífòlì nìjú yóò máa ṣẹlẹ̀ fún àwọn ẹni ọlọ́ọ̀ bàbá wa fi wútùbà náà ránṣẹ́ ọwọ́ á jẹ́ ìfọwọ́sí tèmi ń kọ tí ń rojú tu ẹjọ́ náà ẹ wo bàbá tó ránṣẹ́ látàlì kìámà lọ́hùn ẹ wọ bàbá tán ránṣẹ́ sí nínú gbèsè ayé ní àyè sẹ́ẹ̀sẹ́ làwọn wọlé bò ṣeré fílàyà ti dúnìá wọ́fẹ̀ àfẹ́rà aláka ọmọ sẹlẹ̀ relationship pẹ̀lú ẹni tó bá ṣe súnfì dáadáa láì lòlòkulò láì jẹjẹkújẹ láì wẹgbẹkẹgbẹ láì mùmúkúmu
pẹ̀lú ẹ̀mí mímọ́ pẹ̀lú ṣéhùn rẹ̀ pẹ̀lú afá rẹ̀ pẹ̀lú ẹ̀tọ́ tẹ̀lé tí ò bá jà ń bẹ̀rẹ̀ láyé ní àyè ló tún wá níbẹ̀ lálùkì àná. Ìjábà tó dùn á. Nínú kàrámà tó lọ́wọ́ wá ṣe àdúrà ọmọ wa gbà lóun bá ti ṣe yóò máa gbà yóò máa rí bẹ́ẹ̀ lẹ́yìn eyín. Alifaidu albarakatu. Alifaidu rabani owó ọmọ wa dé ọlọ́mọ dé o lè kọ́kọ́ bẹ̀rẹ̀ lọ́dọ̀ àmọ̀ rídí kọ́ má ti dọ́dọ̀ ṣe é wù o lè bẹ̀rẹ̀ lọ́dọ̀ ọmọ kéwù o tán ti dọ́dọ̀ àfa ìwọ náà wọ́n ṣe é fún ọlọ́run fi dán o bẹ́ẹ̀ arédùnmọ́ kò dùn mọ́ rí tó o bá ti yọnu sí ju mọ̀ rídì rẹ tiẹ̀ náà ti dẹnu ẹ̀wọ̀n tó lọ́run ṣe fún ṣe ibrahim ẹ̀wọ̀n tó lọ́run ṣe fún àwọn afa lálálálàwọn yí kọ́kọ́ bẹ́ẹ̀ látọ̀dọ̀ ọmọ ọ̀dọ̀ yóò máa wá ní fẹ́ẹ́dù àlfẹ́ẹ́dù ẹ̀lmí àlfẹ́ẹ́dù rìsíkì àlfẹ́ẹ́dù ìjábí gbogbo ọmọ wa ṣẹlẹ̀ a máa wá gbé ọlá bàbá là ń jẹ bàbá ti fọlá bàbá tọrọ yóò máa ṣe nínú àwọn àlà ọmọ olùbó ṣeré albarakatu ọwọ́ kò albarika àmọ́ nínú ẹ̀ ó ti fọ àwọn kan ó ku àtọ̀sọ́rùfù ó ku àtẹ̀sírífù ó ku àtẹ́yù àtẹ̀sọ́rùfù òun ni ká máa rí ọlọ́nà mẹ́wàá pọ̀ lẹ́ẹ̀kan náà a ní sẹ́wọ́n bilala àárín ńlọrọrin wọ́n ní sẹ́wọ́n bilala ṣe kú ń bá dàn ní kọ́dà àṣírí lágége tẹ̀sọ́rùfù nù kéèyàn kí wòlíì pín rẹ̀ sọ́nà mọ́kànlá a máa ṣẹlẹ̀ láyé ṣe tìlókulò.